Ajike Olu Music and Films wà ní Arowora House ẹnu gádà Abẹ́òkúta àti The Gold Shopping Complex òkè Ṣùkúrẹ́ Abẹ́òkúta. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ wà ní 08-31-11-2819 tàbí 08-32-23-3431 àti 039-29-0855. Ajike Olu Music and Films, ìdẹ̀rùn mákẹ́tà fún gbogbo entertainers. Yẹ́sù bó ṣe máa dé. Ó di gbàgede orí, ó di gbàgede KJC Sẹ̀bí wà lọ́gbà lójú. Àpèsè bá àgbìtàn ẹ̀gbá lọ́kọ̀ ìlọrin, ìlọrin lọ́kọ̀ ẹ̀gbá. Ìlú ìlọrin Sẹ̀bí wà lọ́jọ́ pẹ̀lú kìlú 2009. Bíbí ìgbéyàwó ọmọ Aláàjì Nàìjíríà àti President Dáàmàdà gbogbo àwọn NURPW ní ti létòkọ. Bí bàbá ti yàwó bá yọ lókèrè ẹ̀jọ̀ kájìdò fún wọn ni o. Káfí wọn ni ẹgbẹ́ ti wù mí lórí fún pàtàkì mọ́. Bàbá alálùbá nípa ọmọ dáàmọ́ ọjọ́ gbọ̀ngàn ni o. Ọgbẹ́gbẹ́ lọ́wọ́ òbí ẹ̀rẹ́ òun ni àbìlí ni o. Gbogbo lọ́balọ́ba ọ̀dọ̀ gbogbo onímọ́tò ló ń péjú ilé kú fọ́fọ́fọ́. Àgbẹ̀dẹ́tájù ní ó wà bẹ́ẹ̀. Àti ìdàgbò ọmọ ọbalógun ó wà ń bẹ́ẹ̀. Ó faraya ṣẹ́kọ̀ ń kọ́ ó wà ń bẹ́ẹ̀. Pẹ́lẹ̀ tó ti bàdàn ó wà ń bẹ́ẹ̀. Ilé kú fọ́fọ́fọ́ náà ẹ̀gbá lọ́kọ̀ ìlọrin ìlọrin lọ́kọ̀ ẹ̀gbá. Ǹjẹ́ àwọn ti lọ rí gbà bẹ́ẹ̀? Ìbéèrè sí ìdáwọ́ yìí wà nínú VCD tí àkọlé rẹ̀ jẹ́ ẹ̀gbá lọ́kọ̀ ìlọrin. Gbọ́ Kàdóso ṣé ìkì ìlọrin wo ló fi lọrin ilẹ̀ tó wá jọ́lọ̀ onípele ìlú ẹ̀gbá? Ìtura mi ló ń sọ fún wa, ìfẹ́ ló ṣe déédé o. Ọmọ yá kan náà ó ń sá mi ìfòlò ní odò. Ìbọn ṣoṣo lẹ̀ gbá ohun pẹ̀lú lọ́rin o. Ẹ̀gbá ní dájú ní ìnira àdájú tó kú sí. Bàrẹ́ ẹ̀ǹfẹ́ lọ́dọ̀ wa lẹ̀gbá lápé. Ṣé lóòótọ́ ìlọrin lọ́kọ̀ ẹ̀ máa? Ṣé wọ́n ti gbà bẹ́ẹ̀? Coming soon from the stable of Ajike Olu Music and Films Nigeria Limited, the God Adin Shopping Complex, Oke Sokori, Abeokuta, àti ẹ̀ka wọn tó wà ní Arowora House, Enugada, Abeokuta. Telephone number 039-290-855 àti ibi gbogbo tí wọ́n ti ń ta ojúlówó kẹsẹ̀ tí sì ní kárí ayé. Olófin ayé ìdádé òbòsì ìwúgórí, ayára máa pé bọ́ọ̀dọ̀ ọjọ́ lórí. Ṣàṣà lólórin tí ó sì wọ̀ lórí ìjẹ̀bú kọrin tàbí ṣeré ńlẹ̀ yìí. At last, King Dr. Saheed Òṣùpá Ọbànlá wà. Ti pàkìtì mọ́lẹ̀, ó di orin ìjẹ̀bú. Ni gbogbo aráàlú orin ìjẹ̀bú àtàgọ́ òde bá wọ́yẹ̀. Kí Ọbànlá wà ń káàbọ̀, Ọbànlá fújì dábìrà níbi òkú bàbá àtìyá ọ̀síyọkùn tó ṣe papọ̀ lórí ìjẹ̀bú. King Dr. Saheed Òṣùpá bọ́ kárakára sórí tọrọ ìjìnlẹ̀ àtàṣà àkèdè àtàtà tó ta lẹ́nu yẹ́rẹ́yẹ́rẹ́. Ẹ̀gbọ́ ìyàtọ̀ wo ní bẹ nínú ìbẹ̀rẹ̀ àtòkù ìrìn àjò ìdálayé. Kí ni Saheed Òṣùpá sọ nípa kìràkì fáwọn ẹ̀dá àgbàwọ̀ ilé ayé gan? Sọrí gbogbo dáadáa ṣe láyé gbogbo dáadáa ṣe. Kìràkì bá máa tó bá kìràkì bá máa tó bá. Ìgbẹ̀yẹ̀ dá máa tó dé ìgbẹ̀yẹ̀ dá máa tó dé. Ẹ̀dá mọ̀ wà bẹ́ ẹ́gẹ́mọ́. Adamu wa benu, Adamu wa benu, wa beba imo, wa beba imo, ibe imo abe Musa be imo, Musa be wa be Isa, Musa be wa, Isa abe mu mu mi.
رسول الله أبا ملو بيبدا ولا يرا نينو لايف بلاي أبان لا وان لوري جبو أنتو بيلو أبان لا فوجي تو فرطارو لوري نوري أولي أجودا لاي بيلا موني كتا تورينو تو وتي فرطا إنو سفا أبان يو بيلو زدو تي مبا سيبا دالي وارا وارا بيو وارا وجو àtàwọn èèyàn jankanjanko ni wọ́n pẹ́jọ sí ọ̀rùn ìjẹ̀bú tí wọ́n ṣe kórí afọba ńlá fújì níbi lifebreaking dr saheed òṣùpá yìí ó ti wà lórí audio series àti pcv unbeatable marketer àjíṣẹ́ olúmísíkà fíìm tó wà ní the golden shopping complex òkè sokòrè abẹ́òkúta ló ń pè tó ń tà á kò fẹ́ fún inú ẹ̀ pé 0392908555 0392908555 ọba ńlá fújì wọn olúfúnná wọn má yẹ fún ẹ o. Bẹ̀yàn bá kọrin dọ́rin iná odùn. Èbó ṣe sí ààrẹ gbọ́. Ó wá ń jẹ́ bọ́lá ń ta. Kí lóore sọ́wọ́ ní gàrí ilé pa. Orí pọ́ ìlú ṣọ̀kalẹ̀, àdìjú èdè rọ̀ bí òjò lọ́jọ́ kó máa láti ṣàti ẹlẹ́ran. Ẹni tí ò lẹ́ni ní kẹ́ẹ̀dọ̀ kẹ́gbé mi. Ìlú Mùwé gbẹ̀sẹ̀ lọ́jọ́ náà. Káyé Kọ́lẹ́ǹsì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ńláńlá àtẹ̀yìn fáàsì ẹ̀. Ó yá ẹgbẹ́ sókè. Ìgbà tó ń sá nígbà kan báwo. Wọ́n jẹ́ kọ́ sí ní sága mi bá a ṣe. Wọ́n á ní pé wọ́n ń ga sí. Ẹ̀jẹ̀ wọ ìlú láàmì ní wájú pa tí wọ́n á ti bọ́ra wọn tó. Ọ̀gá mi ní nǹkan bá a ní bá a ṣe. Inú ọjà ńlá kọ́ ẹ̀sìn ọmọ láti àpẹ́sìn ìbá ṣe. Ẹ wò ó ìròyìn òtáwójúbà tó bá ti jáde èdèdè lọ mú ti yín. Fíìsì di mélòó lára mi. Táyé Kọ́lẹ́ǹsì ń pariwo mélòó lára mi níwájú Fàtúmà. Ẹ rà ó. Ìjẹ́ òṣùwọ̀n ìga. Ìga lórí kiri iná. Àmọ̀rí lórí èwo gbọ́n yóò. Lórí ká máa ṣe níbẹ̀ máa. Ẹ̀rìjá gbádùn ẹ̀. Ṣé fún ọ̀pá jíjí olú Music and Film tó wà ní The Golden Shopping Complex òkè Ṣòkòrè Abẹ́òkúta àtẹ̀kálẹ̀ iṣẹ́ wọn tó wà ní Arúgbóra House Ẹnugádà Abẹ́òkúta telephone number 0392908555 àti gbogbo ibi tí wọ́n ti ń ta gbogbo ojú lówó fcd àti kẹ́sẹ̀tì ní gbogbo Nàìjíríà. Ẹ bá láwùjọ tọkọ yìí sí àṣà àwùjọ bẹ́ẹ̀ ń ṣe preparation tó fẹ́ dèrò ẹ̀yìn. Mùsùlùmí bẹ̀bẹ̀ ó ṣe é pìrìsẹ́ńtà tó lórí wípé ó ní gbogbo ọmọ káàárọ̀ ò jí bí ká má gbàgbé àṣà ká má gbàgbé ìpìlẹ̀ wa. Ìran Yorùbá orin orí òòrùn wà wá lálàsọ yìí múròde tó bára mu bí sọ́yán bí àdìrẹ bí àlàárì. Yorùbá ló nílùú tó dùn jó sí Yorùbá ló lọ̀rọ̀ dáṣọ lẹ́nu tí yọ bì nínú àpò. Yorùbá ló lọ́wọ́ tí ìjẹ́ ká wí kàtò kàtò. Mùsùlùmí bẹ̀bẹ̀ ní kájí á má fọwọ́ sí ìjúwe lè bàbá wa. Mùsùlùmí bẹ̀bẹ̀ ní kẹ́ má jẹ́ fọwọ́ sí kóyín àṣà. Lọ́ba tẹ pẹpẹ orin tẹ pẹpẹ ijó lọ́kọ́ wọn olórin jankan-jankan tí wọ́n mọ̀ nípa àṣà tí wọ́n dá ń tọ́. Aró ni kóso, aró ló gbódó, aró ni jala arékèwì tó pàtàkì. Nínú onírárá nílẹ̀ yìí ọ̀gálàjò bí ewé tó jogún rárá tó ṣogún ẹ̀ fọ́mọ. Àṣà Yorùbá látọwọ́ bẹbẹ mùsùlùmí yìí wà yàmì. Ṣèbí wà láwọ́ kọ́ orin àpàlà gbogbo ayé lanu sílẹ̀ itọ́ sí. Èsì ya fún kẹ́gun kẹ̀kẹ́ ara mi. Sáfórí sàríyá, àbùkẹ́gun kẹ̀kẹ́ ara mi. Òṣùpá bùkẹ́ ẹgbẹ́ ìwájú. Ọlọ́pàá tíráfíìkì ò gbọ́dọ̀ rí. Àbùkẹ́gun kẹ̀kẹ́ ara mi. Àbùkẹ́gun kẹ̀kẹ́ ara mi. Tó tún gbà bó ṣe ẹgbẹ́ ìsíwájú. Ọlọ́pàá tíráfíìkì ò gbọ́dọ̀ rí. Tó bá rí nǹkan, ọ̀fẹ́ǹsì ńlá ni fún wọn. Tó bá rí nǹkan, ọ̀fẹ́ǹsì ńlá ni fún wọn. Kí ló fọ ọ̀fẹ́ǹsì? Kẹ̀kẹ́ kan ṣoṣo fẹ́ ni bẹ̀rí. Kí ló fọ ọ̀fẹ́ǹsì? Kẹ̀kẹ́ kan ṣoṣo fẹ́ ni bẹ̀rí. Ike ìlú ike ẹyìn ká tó wá sí fẹ́ni tó ike kọ́ aláìmọ̀ ara.
ló má tún parí sí ìlú fúnbọ tó gbé sábẹ́ ètò gbà. Ara mẹ́rin nínú àṣà Yorùbá, Mùsùlùmí náà ní kí ló ṣubú lù mí ló bá dìde lẹ̀ ló sì kọrin ọba. Ìdílé bẹ́lẹ̀ adarú náà ìjọ látọ̀dọ̀ náà gbé fi ń jókòó tí wọ́n bá fẹ́ kọrin. Ó dẹnu Mùsùlùmí ọmọ Babangà ní àgbà. Àwa olórin mélòó là ń jókòó kọrin, àwa mẹ́ta. Tálẹ̀ ní àkọ́kọ́, Kingson ní Adé, Ọmọládé ní yìí. Tálẹ̀ lẹ́ẹ̀kejì, Mùsùlùmí ọmọ ìgbógun jàbí. Tálẹ̀ lẹ́ẹ̀kẹta tó ń jókòó kọrin, Yinka Ayéfẹ́lẹ́. Kí ló bá ti sọ ní Adé tó fi ń jókòó kọrin, Àgbàlódé. Àti ndì mẹ́rin. Tálẹ̀ lẹ́ẹ̀kejì tó tún ń jókòó kọrin, Mùsùlùmí ọmọ ìgbógun jàbí. Kí ló fà ti Mùsùlùmí tó fi ń jókòó kọrin, bàbá ẹ lójọ. Kì í ṣe wípé mi ò lè dúró kọrin, mo dúró kọrin lọ́jọ́ òní. Bàbá mi ni mò ń kọ́pì. Tálẹ̀ lẹ́ẹ̀kẹta tó tún ń jókòó kọrin, Yinka Ayéfẹ́lẹ́. Kí ló fà ti Yinka Ayéfẹ́lẹ́ tó fi ń jókòó kọrin, kọ̀ǹdíṣàn ni. Àṣà Yorùbá dùn, àṣà Yorùbá tọ̀nà, àṣà Yorùbá gbáfẹ́. Káàkiri ilẹ̀ yóò bá yí tó fi dé Benin Republic ní gbogbo wọn sì péjú. Gbogbo pìrìsẹ́ńtà nílẹ̀ yìí ni wọ́n parapọ̀ tí wọ́n tẹ́ pẹ́pẹ́ ẹ̀fẹ̀ tó dùn mọ́ranyin mọ́ranyin. Àṣà Yorùbá o.